الحمد لله الذي بنعمته تتم الصالحات وتتنزل البركات. أمدناه حمدا يوافي النعمة ويكافي المزيد، ثم الصلوات والسلامات الأثمان الأكملان وعلى آله الطيبين وأصحابه الغر الميامين ومن سلك مسلكه واهتدى بهديه إلى يوم الدين. أما بعد، فأوصيكم ونفسي بتقوى الله تعالى، إذ هي الهدف الأسمى والغرض القصوى من الصيام. قال تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. فعليكم بالصيام شهركم مبتغين من الله ثواب والأجر. فقد قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. فهذا اللقاء الأول في هذا الشهر المبارك. وقد قال النبي صلى الله عليه وسلم بأن رمضان أوله مغفرة وأوسطه رحمة وآخره عتق من النار. فعلى هذا تتركز خطبتنا اليوم وتتمحور حول أسباب المغفرة. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí a fi ọpẹ́ fún, òun náà ni ọba tí ọpẹ́ yẹ. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó má bá aṣíwájú wa Ànábì wa Muhammad, àwọn ará ilé àtàwọn sàábé ẹ̀, àti ẹnìkọ̀ọ̀kan wa náà. Ọlọ́run má fi wálẹ̀ ní aláìkẹ́. Lẹ́yìn eléyìí, bí mo ṣe ń kìlọ̀ fún ara mi, òun náà ni mo ń kìlọ̀ fún ẹ̀yin ọmọ ìyá mi náà láti bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ọba yìí ó pàtàkì. Òun pàápàá ní nǹkan tí Ọlọ́run ọba béèrè lọ́wọ́ wa jùlọ. Òun náà ni Ọlọ́run ọba ti torí ẹ̀ gbé àwẹ̀ kalẹ̀ fún wa. Ẹ̀rí tó sọ fún wa nínú Àkùránì wípé mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo, mo ṣe àwẹ̀ lọ́ranyàn lé yín lórí gẹ́gẹ́ bí ó ti jẹ́ ọ̀ranyàn lórí àwọn tí wọ́n ṣíwájú yín, kẹ́ ẹ lè bá di olùpáyà Ọlọ́run. Torí náà ẹ jẹ́ á gba àwẹ̀ wa dáadáa, ẹ jẹ́ á fi wá ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Ànábì sọ wípé ẹnikẹ́ni tó bá gba àwẹ̀ Ramadan, ó wá gbà pẹ̀lú ìgbàgbọ́ àti ìran kan oore lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba á forí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti ṣẹ̀ síwájú, yóò fi jìn ín. Tí a bá wo àkókò tá a wà yìí, eléyìí náà ni jímà alákọ̀ọ́kọ́, khutba alákọ̀ọ́kọ́ nínú oṣù Ramadan tí a wà nínú ẹ̀ yìí. Òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sì sọ fún wa pé àkọ́kọ́ Ramadan àforíjì ní, àárín rẹ̀ ìkẹ́ Ọlọ́run ní, ìparí rẹ̀ ìbọ́kùn náà kúrò lọ́rùn ẹni ni. Torí ìdí eléyìí, khutba tèní, ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun náà ni ohun tí a mọ̀ sí asbabul maghfira, àwọn tó ń ṣokùnfà àforíjìn, àwọn tó ń ṣokùnfà àforíjìn Ọlọ́run, àwọn tó lè mú kí Ọlọ́run ọba kí ó foríjìn ni. A láti mọ eléyìí kí ẹnì kọ̀ọ̀kan wa kí a sì mójútó. A máa mọ àwọn tó ń ṣokùnfà àwọn nǹkan wọ̀nyí láti inú Al-Qur'an. A sì máa mọ̀ nínú àtàrà súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A wà mú tàtàrà bẹ́ẹ̀, a lè máa bá nǹkan wọ̀nyẹn yí nínú ìgbésí ayé wa. A sì lè máa bá lò títí ní Ramadan tí yóò fi parí. Títí Ramadan tí ó fi parí. Alákọ̀ọ́kọ́ nínú ohun tí ó máa ń ṣokùnfà àforíjìn, òun náà ni al-istighfar.
ìtọrọ àforíjì yẹn gangan fastikfaru li abd min dhunubihi wa khatayahu wa adamu israri ala fi'li dhunub wal ma'asi. Ìtọrọ àforíjì tẹ́rú bá ṣe kúrò níbi àwọn àṣìṣe àtàwọn ẹ̀ṣẹ̀ tí ó sì padà sí ìdí àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ min ahami asbabi dukhulil janna, nínú àwọn ohun tí ó ṣokùnfà kí èèyàn dọ̀mọ àlìjánà ni wa magfirati dhunub, yóò sì ṣokùnfà àforíjì kúrò nínú ẹ̀ṣẹ̀ yòókù téèyàn lè ṣẹ̀. Ọlọ́run sọ nínú Al-Qur'ani wípé walladhina idha fa'alu fahisha, ẹ̀rí àwọn tó ṣe pé ńgbà tí wọ́n bá ṣe ìbàjẹ́ kan aw dhalamu anfusahum, tàbí wọ́n ṣàbòsí ara wọn, dhakarullah, wọ́n wá rántí Ọlọ́run, fastakfaru lidhunubihim, wọ́n wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lórí àwọn ẹ̀ṣẹ̀ wọn. wa man yaghfiru dhunuba illallah, kò sẹ́ni tí ìforíjì ní àyàfọ́ Ọlọ́run. walam yusirru ala ma fa'alu, tí wọn ò sì padà sídìí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ yẹn mọ́, wa hum ya'lamun, tí wọ́n ti mọ̀ wípé kò dáa, nǹkan yẹn ò dáa. Ọlọ́run ní ulaika jazaohum magfirah, àwọn yẹn ní àforíjì máa jẹ́ tiwọn min rabbihim, látọ̀dọ̀ Ọlọ́run ọba, wa jannatu tajri min tahtiha al-anharu khalidina fiha, àti àwọn ọgbà àlìjánà eléyìí tí àwọn odò tí ó máa sàn ní abẹ́ rẹ̀ wọ́n máa bẹ́ẹ̀ gbére, wa ni'ma ajrul amilin. Eléyìí òun ni ohun tó dáa, mọ́ndàlá ẹ̀san fún àwọn tí wọ́n bá jẹ́ olùṣiṣẹ́. Nínú Suratu Ali Imran, Quran chapter 3 láti máa rí eléyìí ní àyà 136. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ wípé ó ń sọ nípa Ọlọ́run ọba pé Ọlọ́run ọba sọ pé hatnaba abdun damba, ẹrú kan ṣẹ̀ṣẹ̀ kan, faqal, ó bá sọ wípé Allahumma ighfir li dhanbi, Olúwa foríjìn mi ẹ̀ṣẹ̀ mi. Faqala Allahu tabaraka wa ta'ala, Ọlọ́run ọba náà wá sọ wípé hatnaba abdi dhanba, ẹrú mi ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan, fa'alima anna lahu rabban yaghfiru dhanb, ó sì wá mọ̀ lẹ́yìn ìgbà yẹn pé Ọlọ́run ọba kan, òun mọ̀ tí ẹ̀ lọ́lọ́run ọba kan tí máa ń forí ẹ̀ṣẹ̀ jìnnì, wa ya'khudhu bidhanb, tí sì máa ń fìyà ẹ̀ṣẹ̀ jìnnì, thumma 'ada fa'adhnab, onítọ̀hún wá ṣẹ́rí padà, wá tọrọ àforíjì. Faqal ay rabbi ighfir li dhanbi, ó wá sọ yí pé èrè Ọlọ́run ọba foríjì mi ẹ̀ṣẹ̀ mi. Faqala tabaraka wa ta'ala, Ọlọ́run ọba wá sọ yí pé adnaba abdi dhanba, ẹrú mi ó ṣẹ̀ṣẹ̀ kan, fa'alima anna lahu rabban yaghfiru dhunub, ó sì mọ̀ wípé Ọlọ́run ọba kan bẹ tí máa ń forí ẹ̀ṣẹ̀ jìnnì, wa ya'khudhu bidhanb, tí sì máa ń fìyà ẹ̀ṣẹ̀ jìnnì. Thumma 'ada fa'adhnab, ó bá wá thumma 'ada, ó wá ṣẹ́rí padà, fa'adhnaba, ó tún wá tún ṣẹ̀. Faqal, ó wá sọ yí pé rabbi ighfir li dhanbi, Olúwa forí ẹ̀ṣẹ̀ mi jìn. Faqala tabaraka wa ta'ala, Ọlọ́run ọba wá sọ yí pé adnaba abdi dhanba, ẹrú mi ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan, fa'alima anna lahu rabban yaghfiru dhunub, ó sì wá mọ̀ yí pé òun ní Ọlọ́run ọba kan tí máa ń forí ẹ̀ṣẹ̀ jìnnì, wa ya'khudhu bidhanb, tí sì máa ń fìyà ẹ̀ṣẹ̀ jìnnì. Qad ghafartu li abdi, mo ti ṣàforíjì fún ẹrú mi, falyaf'alu ma sha'a, kó máa ṣe tó bá wù ló kù báyìí o. Muttafaqun alayhi. Àdìsí yẹn, àdìsí tí ó wà nínú Sahih Buhari àti Sahih Muslim ò ní ẹ̀rí. Torí ìdí ìtọrọ àforíjì a máa bí kí Ọlọ́run ọba kí ó máa ṣokùnfà àforíjì fúnni ẹ̀rí. Bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ yìí pé walladhi nafsi biyadihi, mo búra pẹ̀lú ẹni tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ ẹ̀, law lam tadhnibu, tẹ́ ẹ̀ bá máa ṣẹ̀, ladhaba Allahu bikum, Ọlọ́run ọba kó yín kó ńlẹ̀, wa jaa bi qawmin yadhnibun, yóò wá mú àwọn míì tó ṣe pé yudhnibun tí wọ́n máa ṣẹ̀,
fayastaghfiruna Allah tí wọ́n sì máa tọrọ àforíjì ta'ala ọba tó tọ́lá rẹ̀ ga fayaghfiru lahum tọ́lọ́wọ́n bó sì máa ṣàforíjì fún wọn rawahu Muslim àbá ilé nínú Sahih Muslim. ẹlẹ́ẹ̀kejì tí máa tún ṣokùnfà àforíjì al-muhafadhatu ala salat òun náà ní kéèyàn máa mójútó ìrun. Ànábì sàásàlà ń sọ yìí pé àrò àìtùn kílẹ̀ rí law anna nahra bibabi ahadikum ká sọ yìí pé odò tí ń sàn kan bẹ ní ẹnu ọ̀nà ẹnìkọ̀ọ̀kan yín yaqtasil minhu kulla yawmi khamsa marrat tó nítọ̀ wá ń wẹ̀ nínú odò yẹn ní ẹ̀ẹ̀márùn lójúmọ́ aliyabqa min darni ṣe ǹjẹ́ ni ìdọ̀tí èérí ó tún máa ṣẹ́kù sí ara irú ẹni bẹ́ẹ̀ qalu la yabqa min darni ṣe làwọn sàábà bá dáhùn pé kò ní sí kankan ẹ̀ẹ̀márùn lójúmọ́ lonítọ̀ ń wẹ̀kẹ̀ kò ní sí èérí kankan qal Ànábì ní fadhalika mathalu salawatil khams àpẹẹrẹ ìrun wákàtí márùn nìyẹn yamhullahu bihinna al-khataya Ọlọ́run bá máa fi nu àwọn àṣìṣe ó máa fi nù ní. bẹ́ẹ̀ náà ni hadith tí eléyìí wà nínú Sahih Bukhari bẹ́ẹ̀ náà ni hadith kan tí Ànábì wa Muhammad sallallahu sọ pé as-salatul khams ìrun wákàtí márùn wal jumu'ati la jumu'a àti ìrun jímọ̀ sí jímọ̀ míì kafaratun lima bainahun wọ́n máa ń parẹ́ ohun tí ó bá ń bẹ ní àárín wọn ní ẹ̀ṣẹ̀ máa lam tuksha alkabayo nígbà tí èèyàn bá ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ tí ó tóbi ẹ̀rí. bákan náà ni Ànábì sàásálà ń sọ yìí pé innal abda idha qama yusalli ẹrú nígbà tó bá ń kírun fọ́lọ́run utiya bidhunubi wọ́n á gbé ẹ̀ṣẹ̀ rẹ̀ wọ́n á gbé wá fàjọ ìlàtí aláràásì wọ́n á gbélé lórí wọ́n á ti kọ́ì wọ́n á gbé sí èjìká rẹ̀ méjèèjì kullama raka tó bá ti ń rùkú báyìí wàsájàdà tó sì ń forí kanlẹ̀ tasaqatat anhu òun ni àwọn ẹ̀ṣẹ̀ yẹn ni wọ́n máa dànù ni wọ́n máa jábọ́ Sahihul Jami'u lil Albani àbá nínú Sahihul Jami'u Albani. bákan náà ó ní ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn tó máa ń ṣokùnfà àforíjì muwafaqatul musalli alhamdi ma'al malaikati akbar rafi min ar-ruku ó náà ní kí ọpẹ́ gbólóhùn rabbana walakal hamdu èèyàn kó ṣe déédéé pẹ̀lú tàwọn màláìkà nígbà tí èèyàn bá dìde kúrò ní rúkú ẹ̀rí tí òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ yìí fún wa yìí pé idha qama al-imam tí ìmáàmù bá dìde idha qala al-imam tí ìmáàmù bá sọ wípé nígbà tí ń kírun tó sọ wípé sami Allahu liman hamida Ọlọ́run ọba ó ń gbọ́ ẹni tó ń dúpẹ́ fóun faqulu ẹ̀yin náà wá sọ wípé Allahumma rabbana lakal hamd ìrẹ́ Ọlọ́run ọba tí ẹni ọpẹ́ ṣe fàáyínnáhù man wafaqa qawluhu qawla al-malaika ẹnikẹ́ni tí gbólóhùn tó sọ yìí tó bá ṣe déédé pẹ̀lú ti àwọn màláìka gufira lahu ma taqaddama min dhanbi ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn wọn àforíjì muttafaqu alayhi àdìsí yẹn náà àbá nínú Sahih Bukhari àti Sahih Muslim. ẹlẹ́ẹ̀kẹrin adhikrul waridu badal adhan òun náà ní ìrántí Ọlọ́run ọba eléyìí tí a gbà lẹ́nu Ànábì wa Muhammad sallallahu tí a máa ń sọ nígbà tí a bá pe ìrun tán tí Ànábì sallallahu sọ yìí pé man qala inna yasma'ul mu'adhdhin ẹnikẹ́ni tí ó bá sọ nígbà tí ẹni yẹn ń gbọ́ tí mu'adhdhin olùpèrun tó ń pèrun pé tẹ́ni yẹn tí ó sọ pé ashhadu an la ilaha illallah mo jẹ́rìí pé kò sí ọba míì lẹ́yìn Ọlọ́run ọba Allah wahdahu la sharika lah ọ̀kan ṣoṣo ni kò lórogún wa anna Muhammadan abduhu wa rasuluhu àti pé Ànábì Muhammad ẹrú ẹ̀ àtòjíṣẹ́ ẹ̀ ní ṣe tó wá tún sọ yìí pé raditu billahi rabba mo yọ́nú sí Ọlọ́run ọba gẹ́gẹ́ bí ọba fún mi wàbí Muhammadir rasula
mo sì jẹ́rìí mo sì tún yọ́nú sí ànábì gẹ́gẹ́ bí òjíṣẹ́ fún mi wàbẹ̀lẹ̀ islam dínà inú mi sì dùn sí ẹ̀sìn islam gẹ́gẹ́ bí ẹ̀sìn fún mi gúfìràláwò dánbá gúfìràláwò dánbó ẹ̀ṣẹ̀ rẹ̀ á fi orí ẹ̀ jìn látara gbólóhùn yẹn tó sọ̀rọ̀ wá muslim Imam Muslim ní ọgbà àdìsí yẹn náà wá. ẹlẹ́ẹ̀karùn isbagul wudu walmashi ilal masjid kéèyàn ṣe àlùwàlá kó ṣe dáadáa àti ìmọ̀rìn lọ sí mọ́sálásí ìyẹn náà máa ń ṣokùnfà kí ọlọ́run foríjì ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ anabi sàlám tó sọ pé ìdàtọ́wà dọ́ abdul muslim awil mumin tí mùsùlùmí tàbí mùmíní tó bá ṣe àdúrà ẹrú kan tó jẹ́ mùsùlùmí àbí olùgbàgbọ́ tó bá ṣe àlùwàlá faghsala wajahu tó wá wẹ ojú ẹ̀ kharaja min wajhi kullu khati'a nadhara ilayha bi aynayhi ma'al ma omi tí ó fi ń fọ ojú yẹn á fọ gbogbo àwọn àṣìṣe tó ti fi ojú yẹn tó ti fi ṣe látara nǹkan tó wò aw ma'a akhiri qatril ma àbí omi tó bá kánkán yìí ẹ̀rì tí ó kán tó drop kán yìí ẹ̀rì ìyẹn òní àṣìṣe rẹ̀ máa bá jáde. fàyídà gásàlà yàdẹ́yì kharaja min yàdẹ́yì kulẹ̀ àti àtẹ̀kánà bàtọ̀ṣát yàdá ọmọ àlùmá ọmọ àkèrè kọ́tìlẹ̀ mọ́. bẹ́ẹ̀ náà ni tó bá fọ ọwọ́ ẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti fọwọ́ ẹ̀ ṣẹ̀ òun ni yóò bá omi jáde tàbí ká sọ yìí pé yóò jáde pẹ̀lú omi tó bá kàn nínú omi tí ó fi fọ ọwọ́ yẹn. fàyídà gásàlà rìjìláì bẹ́ẹ̀ náà tó bá wọ ẹsẹ̀ kharajat kulla khati'atin mashat rìjìláò bẹ́ẹ̀ náà ni tó bá fọ ẹsẹ̀ rẹ̀ omi àwọn àṣìṣe rẹ̀ á jáde pẹ̀lú tó ti fẹsẹ̀ rẹ̀ rìn lọ á jáde pẹ̀lú omi tí ó fi ń fọ ẹsẹ̀ yẹn tàbí ká sọ pé á jáde pẹ̀lú omi tí ó bá kàn ní ìgbà tí ó ń fọ ẹsẹ̀ yẹn ata yakhruja naqiyyan min adh-dhunub títí tí ó fi wá di ẹni tí yóò kúrò nínú ẹ̀ṣẹ̀ tí ó wàá mọ́ kangakanga kúrò nínú ẹ̀ṣẹ̀ ẹ̀rì ìyẹn náà bẹ́ẹ̀ ni ànábì sàlá tún sọ nípa ìmọ̀ rìn lọ sí mọ́sáàsì náà nígbà tó sọ pé ala adullukum ala ma yamhu Allahu bihi al-khataya ǹjẹ́ níjúwe fún yín nípa àwọn nǹkan kan tí ó máa ń bí kí ọlọ́run ọba kí ó pa àwọn ẹ̀ṣẹ̀ èèyàn rẹ́ wa yarfa'u bihi ad-darajat tí sì máa ń bí kí ọlọ́run ọba kí ó gbéyàn ga nípò kọ́ọ̀lù bala wọ́n ní eré òjíṣẹ́ ọlọ́run afẹ́ bẹ́ẹ̀ bí ya Rasulullah eré òjíṣẹ́ ọlọ́run kọ́ọ̀lù ànábì wa dàn pé isbagul wudu'i ala makari kì í máa ṣe àlùwàlá kéèyàn ṣe dáadáa kódà nígbà tí ara kọ̀ wa kathratul khuta ila masjid àti kí ìgbésẹ̀ èèyàn lọ sí mọ́ṣáláṣí kó pọ̀ wa intidharu salati ba'da salat àti ìmọ̀ retí ìrun lẹ́yìn ìrun fadhalikumur ribat eléyìí ní ìgbìyànjú tó dópin eléyìí náà ní ìgbìyànjú tí ó dópin ẹ̀rí ìyẹn náà tún jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tí ó yẹ kí a mọ̀. bákan náà lára ẹ̀ òun náà ni asábàbù sáàdìs òun náà ni ìyẹn ni àwọn nǹkan tí máa ń ṣokùnfà àforíjìn ẹlẹ́ẹ̀kẹjọ ń bẹ aladhanu lis-salawatil mafruḍah ìmọ̀ pèrún ní fún gbogbo ìrun tó bá jẹ́ ìrun ọ̀ranyàn torí pé àníṣà sálà ń sọ yìí pé inna Allaha wa malaikatahu yusalluna ala saffil muqaddam anábì ní dájúdájú ọlọ́run ọba àtàwọn màláíkà rẹ̀ wọ́n máa ṣàdúrà fún gbogbo ẹni tí bá ń bẹ ní sáfù iwájú wal mu'adhdhin yaghfiru lahu madda sawti bẹ́ẹ̀ náà sì ni ẹni tó bá pèrún àáforí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ní òdiwọ̀n bí ohùn rẹ̀ bó bá ṣe jìnnà sí wa yusaddiquhu man sami'ahu min ratbin wa yabis tí àwọn ohun tí àwọn tí máa ń gbọ́ ní àwọn nǹkan tí ó sì tí ó jẹ́ àwọn nǹkan tí ẹ̀mí ń bẹ ní ara wọn ni àbí ẹ̀mí tí ò tẹ̀ sí ní ara wọn ẹ̀rí bí wọ́n bá ṣe ń jẹ́rìí sí nǹkan tí ó ń sọ yẹn ẹ̀rí ni ó yóò ṣe rí àforíjì tó wàláhù mithlu hajri man salla ma'ahu yóò sì tún gba ẹ̀san pẹ̀lú ẹni tí yóò gba ẹ̀san ní pẹ̀lú
ládàá gbogbo ẹni tí ó bá kírun pẹ̀lú ẹ̀. Bákan náà òun ni ẹlẹ́ẹ̀keje òun ni taqwallahi ta'ala, ìbẹ̀rù ọlọ́run ọba náà máa bí àforíjìn. wal muradu bit taqwa ń tá àgbàlérò pẹ̀lú eléyìí òun ni khawful abdi minallahi ta'ala fi sirri wal alaniya, òun náà ní kí èèyàn máa bẹ̀rù ọlọ́run kó máa páyà ọlọ́run ọba ní kọ̀kọ̀ àti ní gbangba. tọ́lọ́run ọba sọ pé ya ayyuhal ladhina amanu, mo pè yín olùgbàgbọ́ òdodo, in tattaqullah, tẹ́ bá bẹ̀rù ọlọ́run, yaj'al lakum furqana, màá jogún tẹ́ máa fi sòǹpinya láàrin irọ́ àti òdodo, màá jogún ẹ̀ fún yín. wa yukaffiru ankum sayyi'atikum, màá sì nu àṣìṣe yín, màá nù ú nù. wa yaghfir lakum, màá sì foríjì yín. wallahu dhul fadlil azim, dájúdájú ọlọ́run ọba jẹ́ ọba tí máa ń dáni lọ́lá, ọlá tó tóbi. Nínú suratul Anfal ni a ti bá ilé ní àyà 29. Bákan náà nínú àwọn tó máa ń ṣokùnfà àforíjì adhikru ba'dal wudu, òun náà ni ìrántí ọlọ́run ọba eléyìí tá a máa ń ṣe nígbà tí a bá ṣe àlùwàlá tán. tí Ànábì sallallahu ń sọ yìí pé ma minkum min ahadin yatawadda, ẹnikẹ́ni nínú yín tí ó bá ṣàlùwàlá fayablughu aw fayusbighu alwudu, tó wá ṣe àlùwàlá yẹn tó ṣe dáadáa tó débi tó yẹ kó dé thumma yaqul, tó wá sọ pé ashhadu an la ilaha illallah wa anna muhammadan abdullahi wa rasuluhu, tó wá sọ gbólóhùn yẹn pé mo jẹ́rìí pé kò sẹ́lòmíì tó yẹ ká máa jọ́sìn fún lẹ́yìn ọlọ́run àti pé ànábì muhammad sallallahu ẹrú àtòjíṣẹ́ ẹ̀ ní í ṣe. ìlà ànábì ní àyàfi pé téèyàn bá ti sọ báyẹn, àyàfi kó lè pé fúti àtìláwọ̀ abwabul janna, wọ́n á ṣílẹ̀kùn àwọn géètì àlìjánà, wọ́n á sì kalẹ̀ fún báyìí. àtàmánìyà mẹ́jẹ̀ẹ̀jọ yẹ́dìkúrú mihayyi àṣà, kó wọnú rẹ̀ lọ ní àti èyíkéyìí nínú ọ̀nà tó bá wù. rawahu Muslim, àbá nínú tírà àfáwà Muslim. Bákan náà dhikrullahi fi kulli waqt, ìrántí ọlọ́run bá ní gbogbo ìgbà. Ànábì wa Muhammad sallam ó sọ yìí pé ma alal ardi ahadun yaqul, kò sẹ́nìkan lórí ilẹ̀ tí ó sọ yìí pé la ilaha illallah, kò sọ́ba míì lẹ́yìn ọlọ́run ọba Allah, wallahu akbar, ọlọ́run ọba ló tóbi jùlọ, wala hawla wala quwwata illa billah, kò sí ète kò sì sí agbára kan àyàfi tàtọ̀dọ̀ ọlọ́run. illa kufirat anhu khatoya, ẹni tó bá sọ gbólóhùn yẹn àyàfi kí wọ́n kàn nu àwọn àṣìṣe rẹ̀ nù. walau kanat mithla zabadil bahar, kódà bí ó dàbí àgbáńlá ríru omi òkun. ẹ̀rí àbá eléyìí nínú tírà àfáwà Tirmidhi. Bákan náà ó ní nínú àwọn nǹkan tí ó tún máa ń bí àforíjìn, òun náà ni adhikru inda lapsis thawb, ìrántí ọlọ́run bá tá a máa ń ṣe nígbà tí a bá ń wọ aṣọ. tànàbí ní man labisa thawban, ẹni tó bá wọ aṣọ faqal, tó wá sọ pé alhamdulillahi alladhi kasani hadha thawb, ọpẹ́ ni fún ọlọ́run ọba tó fún mi ní aṣọ yìí wọ̀, warasaqani, tó ipò náà ló pèsè ẹ̀ fún mi, min ghairi hawlin minni wala quwwa, tí ì ṣe látara ọgbọ́n mi àbí látàgbára mi. gufira lahu ma taqaddama min dhanbi, ọlọ́run ọba ní wọ́n máa ṣàforíjìn ẹ̀ṣẹ̀ rẹ̀ fún wọn máa ta'akhkhara, èyí tó ti ṣẹ̀ síwájú àti eléyìí tí ó ṣẹ̀ kan. so àbá nínú sunan Abi Dawud. ẹlẹ́ẹ̀kọkànlá adhikru warid fi istighfar, òun náà ni ìrántí ọlọ́ba tá a máa ń ṣe nígbà tí a bá ń tọrọ àforíjìn. tánàbí sọ yìí pé man qala astaghfirullah, ẹni tó bá sọ yìí pé astaghfirullah, olúwa foríjìn mi, alladhi la ilaha illa hu, ọba tó yẹ pé kò sẹ́lòmíì tó yẹ kó máa jọ́lọ̀ lẹ́yìn rẹ̀, alhayya, ọba alààyè, alqayyum, ọba tí ó dúró fúnra rẹ̀, wa atubu ilayhi, mo túbà lọ sọ́dọ̀ rẹ̀. téèyàn bá sọ báyẹn gufira lahu, a ṣàforíjìn ẹ̀ṣẹ̀ rẹ̀ fún. wa in kana farra mina zahaf, kódà bó ṣe pé ẹni tó ṣe yí pé ó sá ní ojú ogun ni. ẹ̀rí ìyẹn náà ó jẹ́ ọ̀kan. ẹlẹ́ẹ̀kejìlá ń bẹ̀ òun ni adhikru indal faragh mina ta'am, òun náà ní
nígbà tá a bá jẹun tán àdúrà tí àzíkiri tá a máa ń ṣe ìrántí ọlọ́run bá tá a máa ń ṣe yẹn òun náà máa ń bí kọ́lọ́run ọba forí jìn ni wọ́n ní mọ́ná kálà tọ́ àmọ́ ẹni tó bá jẹ oúnjẹ kan ìmọ̀kọ́lá alhamdulilayi ìlàjà tọ́ àmọ́ ní hadha tọ́ àmọ́ wọ́n á sọ pé ọpẹ́ ni fún ọlọ́run ọba tó fún mi ní oúnjẹ yìí jẹ wàrọ̀zàkọ̀ ní ìbẹ̀rẹ̀ haúlì mí ní wàlàkùwà tó sì pèsè rẹ̀ fún mi láìsí pé ọgbọ́n mi ló débẹ̀ àbágbára mi gúfàrà láwọn máa takọ̀ dámọ̀ mi dáńbí wà máa tà á kọ̀rọ̀ àforí ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn àti eléyìí tí yóò tún ṣẹ̀ àfi jìn àtúnbáyẹn náà nínú sunan abi dawud. bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kẹtàlá adhihabu ilal masajid wa intizor sọlá mímọ́ lọ sí mọ́sálásí àti ìmọ̀ retí ìrun tánàbí sàásálà ń sọ yìí pé mọ́ntàtọ́ harofi bẹ́ẹ̀tì ẹni tó bá ṣe àlùwàlá tó ṣe mọ́ra láti ilé ẹ̀ tó mọ̀ mọ́ ṣe àyílà baitin min buyutillah ó wá gba ilé ọlọ́run ó wá gba ọ̀kan nínú àwọn ilé ọlọ́run ọba lọ liyaqdi faridọ láti lè mú ọ̀ranyàn wá min faraidillah nínú àwọn ọ̀ranyàn ọlọ́run kanat khatwatahu wọ́n ní ìgbésẹ̀ rẹ̀ méjèèjì ìdáwó mọ́tàhútó khatiya alákọ̀ọ́kọ́ yóò máa fi pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ wal ukhra tarfa'u daraja bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kejì yóò máa gbéga ní ipò gẹ́gẹ́ bí ó ṣe wà nínú Sahih Muslim. bákan náà ó ní hadith tí a kóòtù ní ẹ̀ẹ̀kan yẹn pé ànábì ní ṣé kí n júwe fún yín nǹkan ẹ̀hún tó ṣe pé yóò nu ẹ̀ṣẹ̀ yín nù tí ó sì máa gbé yín ga ní ipò táwọn sàábé ní bẹ́ẹ̀ ni tánábì wa ní àwọn náà ní kẹ́ ẹ máa ṣe àlùàlá kódà nígbà tí àlùàlá yẹn tí ò rọrùn kẹ́ ẹ sì tún máa jẹ́ kí ìgbésẹ̀ yín lọ sí mọ́sálásí kó pọ̀ kẹ́ ẹ sì tún máa retí ìrun kan lẹ́yìn ìrun kan ẹ̀rí. bákan náà èyí tí ó tún tẹ̀lé eléyìí nínú àwọn tó máa ń ṣokùnfà àforíjìn òun náà ni azkar azba solawati mafrudo àwọn ìrántí ọlọ́ọ̀bá tá a máa ń ṣe lẹ́yìn àwọn ìrun ọ̀ranyàn bíi tí ànábì sàásálàm tó sọ pé ẹni tó bá ṣe subhanallah lẹ́yìn ìrun gbogbo ìrun tó ṣe 33 tó sì ṣe alhamdulillah 33 tó sì ṣe Allahu akbar 33 wọ́n ní tí gbogbo ẹ̀ wá jẹ́ 99 lẹ́yìn ìgbà náà ló wá fi sọ di 100 pẹ̀lú wíṣe la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. wọ́n ní gufirat khatayahu gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ àṣẹ rẹ̀ wọ́n fi oríjìn wá nǹkan náà tí mithla sabadil bar kódà bó dàbí rúru omi òkun. bákan náà ni eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún at-tawbatu sadiqa òun náà ni ìmọ̀ túbá ní tútúbá àti òdodo ń tá à ń sì ń pè ní tútúbá àrùjúhù mínà dam òun náà ní kéèyàn kú nínú ẹ̀ṣẹ̀ ẹ̀rí tọ́lọ́wọ́n bá sọ pé tí ọlọ́run bá sọ faman taba ẹni tó bá túbá mímbà dè dólmì yìí lẹ́yìn tó ti ṣàṣìṣe wàásùlà tó tún wá ṣàtúnṣe inna Allah yatubu alayhi ọlọ́run ọba gba tútúbá ẹ̀ inna Allah ghafurur rahim aláforíjì ni ọlọ́run ọba. bákan náà ọdún tó sọ pé wàládìnà amílù sayyi'at ẹni tí ọlọ́run ní àwọn tí wọ́n bá ṣe àìdá thumma tabu tán wá túbá min ba'di lẹ́yìn náà wàá mọ̀nú tí wọ́n tún wá gbàgbọ́ inna rabbaka min ba'di ghafurur rahim ọlọ́run ọba jẹ́ aláforíjìn lẹ́yìn eléyìí ó sì jẹ́ ọba tí máa ń tún kẹ́ ẹni. bákan náà òní khashiyatullahi fi sirri wal alaniya ìmọ̀ páyọ̀ ọlọ́run ọba níkọ̀kọ̀ àti ní gbangba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run tó sọ pé innama tunziru man ittaba'a dhikra ọlọ́run ní innama tunziru man ittaba'a dhikra àwọn tí ó gba ìkìlọ̀ òun náà ni àwọn tó ṣe yí pé wọ́n ń tẹ̀lé ìrántí ọlọ́run ọba wa khashiya rahman tán sì ń bẹ̀rù ọlọ́run bil ghaib níkọ̀kọ̀ bàbá ṣeré òbí magfiratin wa ajrin karim ọlọ́run ní fún wọn ní ìró pé àforíjì wọn kò sì fún wọn ní ìró ẹ̀san tí ó jẹ́ ẹ̀san alápọ̀nlé. bákan náà òun ni wípé kìyàmù layl ìrun òru òun náà máa ń bí kí ọlọ́run ọba kó forí jiyàn torí pé àná sàlá sọ pé alaykum bí kìyàmù layl ó dọwọ́ yín ẹ máa kírun lóru fàáyínà ó dáàbò sọ̀ọ́lì ìyìn torí pé eléyìí ó jẹ́ ìṣesí àwọn ẹni rere qablakum tán síwájú yín wa huwa qurbatun ila rabbikum
a máa súnyàn mọ́ ọlọ́run ọba wa mukaffiratun lisayyi'at bákan náà ni ó máa ń tún nu àṣìṣe nù wa mani'atun lil ithmi a sì máa kọ díyàn kúrò níbi ẹ̀ṣẹ̀. Wọ́n wà nínú tírà fáwa Tirmidhi ẹ̀rí. Eléyìí òun náà ni àwọn tí ó máa ń bí àforíjìn. Kí a gbìyànjú kẹ́ni kọ̀ọ̀kan ká sojú kòkòrò àforíjìn yìí torí pé láwọn mẹ́wàá àkọ́kọ́ yìí inú àwẹ̀ Ramadan wọ́n jẹ́ ká mọ̀ yìí pé ọlọ́run ọba máa ń ṣe àforíjìn ọlọ́run ọba máa ń ṣe fún yàn ní mẹ́wàá àkọ́kọ́. kọ́lọ́n dákun má ṣàforíjìn ẹnìkọ̀ọ̀kan wa kó fún wa láǹfààní àti tọrọ àforíjìn lọ́sọ́dọ̀ ọlọ́run kó sì mú àṣìṣe wa kó pa àwọn àṣìṣe wa rẹ́ kó wá sọ wá di ọmọ àlìjánnà. aqulu qawli hadha astaghfirullahi li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.